before put your shoes on. Your waistline back and forth, get the groove on. I dey feel like cause papa sit down, see baby. Kawo laso, oyi ni baby ọ̀pọ̀ láàgùn ìwọ̀n rẹ̀ ni ò já mọ́ ẹlẹ́dẹ̀ mi àdọ́yọ̀ àyíkú ẹ̀ la pọ̀ ọ̀pọ̀ lápè díẹ̀ la ó fi kú kọ̀ sọ̀fẹ̀ ẹ̀kọ́ ní ṣayọ̀ ìfáǹfà ní ìlàpóyà ọ̀rẹ́ máma yóò mo lè mí lóye mo fi mú àti àmà àìnà àì ọjọ́ ìṣìnlẹ̀kẹ̀ ò mẹ́ta ẹ̀rọ sí ẹ̀rí sí ọ̀tí ò sí bára bẹ́ẹ̀ sí o ìmọ̀ yóò sí let you know you wanna know my dream cause I'm ready yo ere ọmọ ya gba lókè àrò ìrẹ̀jẹ̀ ò sínú fọ́tò àti fọ́tò ṣé ànábì wà tó jẹ́ òkìṣẹ́ fún àwọn tó bá gbọ́? Bẹ́ẹ̀ni o. Ẹ̀ṣẹ́ náà ní gbogbo àwọn olùsọ́wọ́ bẹ́ẹ̀ni o. Ìkànnì ní Esu Odara ká ń sọ̀rọ̀ nípa rẹ̀ lásìkò bí èsì. Dídú ká ṣe bí ẹni kú, káwọ ẹni tí ó dàrú ẹni. Ká bùrìbùrì ká fẹsẹ̀ kọ gbà ọ́ káwọ ẹni tí ó ṣe ní pẹ̀lú. Èṣù tó ń ṣe nìkan. Ìránṣẹ́ Ẹlẹ́dùmarè lèṣù. Èṣù ní èṣù jẹ́ èṣù tí fẹ́ ṣàkóso. Ajá fọ́ọ̀mù mi là bàbá ń lọ rè fún ọmọdé yòókù jẹ. Ó ní ẹkún arira lẹ̀ ń sún. Ọ̀rúnmìlà òkú káàkẹ́rìndínlógún ló wà ẹkún arira lẹ̀ ń sún. Inú ọdún Fátìmọ̀ Ifá ṣàlàyé bí Èṣù ṣe jẹ́ fún wa wípé ẹni tí Esu Odara bá dúró tì Esu Odara dúró tì ní Esu Odara ò kì í dalẹ̀ Esu Odara ò kì í ṣe. kì í dájà sílẹ̀ Èṣù kì í dà lúrú Èṣù kì í bá yẹn jà èso ìṣèlú ti lẹ́yìn bàbá mi. Esu Odara ò kì í ṣèkà Esu Odara ò kì í ṣe bí. Olóore aláàánú onínú tútù ó ní Èṣù jẹ́ fún ẹni tó bá mọ ìbọn rẹ̀ tó bá mọ ègbé rẹ̀ ó ní Èṣù dúró tì. Àwọn aláìmọ̀kànmọ̀kàn náà pé Èṣù ní Sátánì bàbá Joseph Ajayi Crowther ó sì ṣe mistake ṣùgbọ́n mistake tó ṣe àwọn ọmọ orúnmọlẹ̀ ti dé láti wá tún mistake náà láti wá correct ẹ̀ wípé Èṣù ò rí bí bàbá Joseph Ajayi Crowther bó ṣe pè nítorí pé nídìílé bàbá Joseph Ajayi Crowther gangan rè ní Osogbo Èṣù ni wọ́n ti ń bọ̀ nídìílé bàbá rẹ̀ títí di ọ̀la ojúbọ Èṣù kò kúrò nídìílé bàbá rẹ̀ kí ló dé wá dé táwọn ọmọ aládé wà máa pe Èṣù ní nǹkan tí ó jẹ ẹ má jẹ́ ká bà Èṣù lórúkọ jẹ́ mọ́ bẹ́ẹ̀ la ṣe máa polongo ní gbogbo àyájọ́ ní every December 24th pé àyájọ́ Èṣù lélẹ́yìí láti polongo rẹ̀ fún gbogbo wa wípé ká wá gba Èṣù sínú ìgbésí ayé wa ká mọ iṣẹ́ ribiribi tí Èṣù ṣe nínú ìgbésí ayé wa nítorí pé tí ò bá ṣe Èṣù kò sí bá ṣe fẹ́ lówó Ifá fi yé wa wípé àdó méjì ló wà lọ́wọ́ Èṣù àdó asúré àti àdó asúré ẹni tó bá ṣèkà tó dalẹ̀ tó hùwà ẹ̀tọ́ tó gbànà tó lọ́dúnmáyé ní ká mọ́ gbà ó lè súnmọ́ náà àdó asúré ọwọ́ rẹ̀ sí ṣùgbọ́n ẹni tó bá tó lórí ẹsẹ̀ rẹ̀ tó tẹ̀lé nǹkan tí irú mọ̀lẹ́ ẹsẹ̀ tó tẹ̀lé nǹkan tó lọ́dúnmáyé ṣe àdó asúré ni ó mọ̀ ọ́ sí èmi sì ṣe ní ìwúre wípé àdó asúré ní Esu Odara yóò mọ̀nà sí gbogbo wa kò ní ná àdó asúré sí wa yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Orúkọ tèmi ni Akérèfọ́n Ọ̀ṣunbíyì tí gbogbo èèyàn mọ̀ ní Esu Odara. Esu Odara kò lórí ẹjọ́ àfiṣoṣo abẹ́ àfiṣoṣo abẹ́ Esu Odara kò lórí ẹrù àfiṣoṣo.
àbọ̀rúbọyè gbogbo awo àbọ̀rúbọyè gbogbo awo ẹ̀làbọ̀rúbọyè gbogbo awo. Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kò séyàn kankan tó sọ̀rọ̀ kò séyàn kankan tó wí kankan rò wípé bóyá ẹ̀sùn gan wà àbúrò rẹ̀ wíwá ìrọ̀kà rẹ̀ tó kọ́ tó máa ń tẹ̀ ní ẹni jẹ́ bẹ́ẹ̀. Bísọ̀pù ẹni tó túmọ̀ ìbéèrè sí Yorùbá Àjàyí Crowther ọmọ Osogbo mo lẹ́rù láyé ìgbà tí àwọn èèbó tí wọ́n ń ṣe àádọ́ ní ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ tó fi máa kọ ọ̀rọ̀ ká lóòótọ́ Yorùbá ní ṣùgbọ́n kì í ṣe ẹni tó darapọ̀ mọ́ àwọn oníṣẹ̀ṣe tó kẹ́kọ̀ọ́ nígbà ìmọ̀ tá à ń gbé ní bí òṣàkọ̀ọ̀rọ̀ ṣe jẹ́ ní. ó máa ń wà lọ́kàn púpọ̀ àwọn èèyàn nígbà tí wọ́n ti sọ pé ìsù ṣètáàní náà ni pé gbogbo ọmọ tó bá ti mú ìsù ní í ṣe. abala méjì ni èso ní tó yẹ kí á gbàyè gbogbo wa. abala ìkíní òun náà ni èṣù gẹ́gẹ́ bí òjíṣẹ́ èṣù gẹ́gẹ́ bí oníbodè eléyìí tí a lè pè ní alámòjútó òfin ẹni tó jẹ́ kí ẹni pé a lè pè law enforcement agent. Ògo ṣe onídàájọ́ gbogbo ẹni pé nínú ẹsẹ̀ báwọn bá méjì bẹ́ẹ̀ ni ìgbà ìdásílẹ̀ tó parí ìjà láàrin onígbò àti ọlọ́gbọ̀n. A tún fi Ṣàngó ṣe adájọ́ àgbà onídàájọ́ àgbà. Ọbàtálá aláwọ̀ tí ó tàn pé wáléwálé tí wọ́n yóò mọ̀ olódá gbogbo ìmọ̀kànlélógún tí bẹ̀rẹ̀ ara wọn tó bá tó bá wọn rẹ̀ olódùmarè ló wà ní èdè sí nígbà náà ní orílẹ̀ èdè. Iṣẹ́ oníkálùkù tí olódùmarè kọ́ lọ. Eléyìí tẹ́ fún èṣù kò ní gbé gbogbo náà bá ń wá nílé ayé o ẹ̀tọ́ fẹ́ ló bímọ ẹ̀tọ́ fẹ́ kọ́lé ló ó láti dáká. Tó bá ti dáká ló sì ṣe ìdúpọ̀. Ó lè gbé
àgbèrè kókó ẹ̀yẹ́dẹ́ kókó ilé tó ń bọ̀ fún owó ilé tó rè wọ́n là bá yóò ṣì lọ́bọ̀. Tí ẹ bá yẹ bọ èṣù tó pẹ̀lú púpọ̀ àwọn ajókòó ẹ̀mí àìrí tó ń ta àwọn èèyàn láàmú. Tí èèyàn bá lánàá kánà yóò lọ rí dápá wọ́n sì lè gbórúkọ náà ó pẹ̀lú. Tí ẹ bá wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ pá ẹ̀rí pé èṣù ló máa ń ṣe onílàjà láàrin ẹ̀kú láti wọ àtẹ̀tí òru. Ìdí tí èṣù fi di aláìgbọràn lójú àwọn èèyàn bí lọ́kàn mọ̀ ní pé ẹni tó bá ti pọ̀ tí òru ẹbọ èṣù ò ní gbà pé nígbà tó òru ẹbọ wá fẹ́ gbàgbà tí àwọn ènìyàn lọ́wọ́ olóògbé kò ní ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tí ó bá dábò fún yẹn tí ó bá ní ẹ̀kọ́ tó kù ní yunifásitì wọn tí èso bá ti di gbogbo àwọn ọmọ rẹ̀ àwọn ènìyàn àìrí àwọn agbóhùn tó fẹ́ gbàgbà náà lórí òfin wọn ní ó ṣe ohun ní lọ́sẹ̀ dáadé ó ṣe gbogbo àwọn tí ó bá tẹ gbogbo ọmọ ìgbé tó ní òun fẹ́ lọ rí dáadọ́ náà ìṣòṣò tó fẹ́ lọ ṣe ẹni tó fẹ́ lọ bá olówó ìwọ ọ̀rẹ́ sílẹ̀ ikú kìí ti ẹ̀rọ ìkóparí. Wọ́n yí àbúrò mẹ́fà àwọn ọmọdé torí kí wọ́n lè máa ta ìbísí gbogbo tó bá ń pọ̀ láti wọlé ọ̀rọ̀ ìṣòkè wọ́n sọ̀rọ̀ sí. Yàtọ̀ sí èṣù àwọn ẹlẹ́sìn méjèèjì kìí ṣe èṣù nìkan ló máa ń gbé ta àbùkù ẹ̀sìn ìbílẹ̀ kìí ṣe èṣù nìkan yẹn fi ń ta àbùkù ẹ̀sìn àbáláyé ẹ̀kọ́ ló máa ń sọ̀rọ̀ kan wá ní ẹ̀bọ̀ àwọn tó bá ti ń ṣe ìtumọ̀ ìbílẹ̀ ẹ̀bọ̀ ní ìtumọ̀ ẹ̀bọ̀ ìmọ̀ sọ fún ẹ pé ẹbọ tó bá pè yẹn ní ẹlẹ́bọ lóṣù kìí ṣe èbò tó bá jẹ́ ibi yìí ni wọ́n ti mọ̀ lọ́dún sí òrùsàlámà ọ̀hún tó bá jẹ́ ilé adúláwọ̀ ni wọ́n ti Jésù òrùsàlámà ọ̀hún gbogbo ẹni tó ń ṣàdáyà àwọn òrùsàlámà tó bá pè ìwé lóṣù kìí ṣe èbò Jésù òrùsàlí mọ̀mọ́tò òrùsàlí ó túbọ̀ sí pé gbogbo wa olórí ìṣàlẹ̀.
Esugbemi tó wà ní ìlú London gẹ́gẹ́ bí òun náà ló ṣàgbàtẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kàkà sí ilé ìwé. Orí ẹ̀rọ ẹ̀rọ ṣe owó àfihàn ní sísàkà lọ́wọ́ nínú àgbàdo. Nígbà tá a bá sọ pé Èṣù ló ta ní ìgbàgbọ́ àwọn tí Èṣù bá ṣẹ̀dá ta gangan lọ́wọ́ ọ̀nà ìṣòro fi kí ilé gbogbo tí wọ́n bá gbé jù. Ìsàkó náà ní àṣẹ̀bí. Èyí ni àwọn bàbá wa máa ń lò ní agogo àwọn òbí kan méjì tí wọ́n ṣe lára ẹ̀rọ bí ìka lọ. I hope we all can understand that issue is not Satan. It is just a misconception. Stop the blasphemy. To our gospel artists, Nollywood actors and actors, change the narrative. Stop using issue for bad character. It is not bad. It is not Satan. I stand with issue. Adúpẹ́ lọ́dúpẹ́ láyé ẹ̀mí ọ̀dọ́ lórí pé lórí tí iná bá ti lè kú báyìí ṣe é wúwo ni. Wọ́n gẹ̀dẹ̀ bá sì ti kú lọ́sọ̀ wọn lọ́wọ́. Ẹjọ́ bá gẹ̀dẹ̀ lónìí tó tẹ̀lé wọn lọ́wọ́ orí ká lọ. Wọ́n mọ̀ ní pé ní àṣà òrùka nígbà tó sọ pé ìfá ń pa yẹn lọ àgbèrè. Àwọn òrùsà náà ti dìde nísìnyí. Wọ́n láwọn fúnra làwọn àwọn ó gbìn ara. Ẹgbẹ́ gbogbo àwọn ọmọ wọn ní ìsìn. Bá ń rí ta lọ́wọ́ bẹ́ẹ̀ láyé lọ. Lọ́sọ̀ pé ló ń ta sóòtù. Kò ṣeé ṣe. The truth we face, gatekeeper in time and space. Oro Esu, Oshe to raw. Words of the message. His laughter echoes through the crossroads called a dance of possibilities, embracing one and all. King Master, unlock the door, give me more, let me soar, protect my back, never let me lack. Oro Esu, Oshe to raw. Words of the messenger resonate in our minds. Oro Esu, Oshe to raw. Roads intertwine and destinies align. Oro Esu, Oshe to raw. Words of the messenger resonate in our minds. Oro Esu, Oshe to raw. Roads intertwine and destinies align.
Tabadika wò àwọn bàbá wa wọ́n ní èsì tí ń ṣe méjì láyé òun náà ní í ṣe méjì lọ́run. Tẹ bá wo ilẹ̀ bá mọ́ tílẹ̀ bá mọ́ a rí wípé òye ó là káàrí ojú ara wa. Ilẹ̀ tó mọ́ yìí a lè fi wé aṣọ pupa torí pé tẹ bá wo òòrùn náà òòrùn dúdú pupa náà lòòrùn. Tí ó bá tó yá tí ojú ọjọ́ bá tó ń bora náà òòrùn tó ti pupa láàárọ̀ tó pupa nírọ̀lẹ́ tó bá dọ̀wọ́ alẹ́ yóò dúdú. Tó bá ti dúdú yìí òun náà la lè fi wé aṣọ dúdú. Ẹni tí ò bá wá bẹ̀rù oòrùn tí ò bẹ̀rù alẹ́ tó bá wá rí aṣọ èṣù tó pupa torílẹ̀ náà tó dúdú kò yẹ kí irú olúwa rẹ̀ náà kò yẹ kó lè bẹ̀rù pé bóò ni ìṣiṣẹ́ dúdú àti tó pupa. Ní tá a lè mú sọ́ńbẹ̀ náà ò bí pé gbogbo tó lódùmarè dá méjì òun náà ni nǹkan tó jẹ́ eléyìí tó wúlò. Gbogbo tó lódùmarè dá ó wúlò fún èèyàn lọ́pọ̀lọpọ̀ o. Ṣùgbọ́n tẹ́ bá wo àárọ̀ ọ̀sán alẹ́ òru pupa dúdú náà ni. Eléyìí náà ló fi òye aṣọ tó sì máa ń wọ̀ ló fi yé ní ṣókí. Èṣù jẹ́ ẹni tá a lè pè ní ọlọ́pàá ayé. Òun ni Ọlọ́run rán pé ẹ máa lọ ṣọ́ gbogbo ayé bẹ́ẹ̀ ṣe eré o bẹ́ẹ̀ ṣe bí. Ọlọ́pàá ayé pátápátá ni. Bọ́ ọ bá ṣe bí bọ́ ọ bá ṣe re yọ̀ wọ́n fún ọ kó tó di pé lọ́lọ́run dá òtí ẹ̀dá sí. Bẹ́ẹ̀ni ṣe rí àkọ́kọ́ náà ẹ jẹ́ kí a tẹ̀ ọkọ́ kí ara wa wípé àkọ́kọ́ ń bára wa yọ̀. Tẹ́ bá wo bí àwọn èèyàn ti jáde lénìí tí wọ́n tú yáyá tí wọ́n tú yáyà lórí ọdún Èṣù World Èṣù Festival táǹkì lénìí tó káàkiri àgbáyé tó ń pè ní Èṣù Day Èṣù Snow Satan. Ẹ rí i pé ìyàtọ̀ ti bá wẹ̀ àárọ̀ ejò sì ti wọ́pọ̀ ní ìpàdé. Mo wá súre o kéde àsìkò yìí wípé ẹni tí ń rí jẹ yóò mọ̀ rí jẹ, ẹni tí ń rí mu wọ́n mọ̀ rí mu, ẹni tí ń rí ná wọ́n mọ̀ rí ná, ẹni tí ń rí lò wọ́n mọ̀ rí lò. Láṣẹ lọ́wọ́ Olódùmarè ikú ò ní pa wá àrùn ò ní ṣe wá o. Gbogbo ayé kò ní lù fún ajó. Àkókò wa kò ní rẹ̀ láìso dúdùn ọbẹ̀ gbogbo wa kò ní wọ́ jóná o. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni o. Ìṣẹ̀ṣe youth concern ní ìpínlẹ̀ Ọ̀ṣun a dúpẹ́ lọ́wọ́ wọn. Àṣẹ Esu Odara a dúpẹ́ lọ́wọ́ wọn. Àṣẹ Esu a dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyá wa olókun láti ìlú Kwara State a dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tá a rántí láti dúpẹ́ àwọn tá a rántí láti dúpẹ́ o. Ẹnu là fi ń dúpẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Olódùmarè yóò bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Èṣù Odara yóò tàrí wá fún wọn o. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o tó àbálẹ́ èṣù. Ẹni tó bá ṣẹ́ni lóore tá a bá dúpẹ́ tí ìgbà tó lọ́sà kó ni lẹ́rù lọ́nà. Àbúrò mi àǹtí mi tó wà nílùú èbó yẹ́sì dé ewu. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láyé wọn ò tún gbọ́ lọ́run nítorí pé tí ọba sírú àwọn bá ń sìn irú nǹkan tá a ṣe lónìí kò ní ṣe é ṣe. Tá a bá tiẹ̀ ṣe ìwọ̀n bá péréte làwọn tá a máa ṣe. Ọ̀nà owó ọ̀nà ra ó ṣaṣọ ó ṣe fìlà ó ṣe bánà ó pelére ó sì tó pé olóúnjẹ pẹ̀lú. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀ púpọ̀. Tí màá sọ fún ọ náà ni pé ọdọọdún báyìí ní sákóruwé ọdọọdún lè rù wá pàkó ọdọọdún là rí mọ́ra ọdọọdún là rọ́mọ obì lórí àtẹ lágbára Ọlọ́run bàtà àbàtún sọdún ọdún tí ń bọ̀ yìí gbogbo wa lájọ pé ìdí ṣe
nítorí pé báyìí ni tó ní tolúwo pìrìsẹ́ǹtà pè ní adíáfárúgbó ilé ó ṣe orí kokoko tí ọ̀tà tí ọ̀rà tọ́ lọ sọ́jọ́ ìdìbò mẹ́kàn wọ́n ló lóṣó ó lóun ò lóṣó wọ́n lọ́lájẹ́ ó lóun ò lájẹ́ wọ́n ní bọ́ọ̀lù tí sọ̀rọ̀ tí fi sọ wọ́n lẹ́yìn lẹ́ẹ̀mọ́ tó tẹnu awo lọ̀rọ̀ tẹnu awo ní èyí tí mo sọ lónìí tí wọ́n bá ń wo ẹsẹ̀ yọ̀ọ̀sẹ̀ mọ́ wọn lára tí wọ́n bá ń wo ẹ̀kàn nìkan wọ́n kàn wọ́n lára àdúpẹ́ púpọ̀ púpọ̀ fún wọn àjọsọ lónìí àjọsọ tẹ̀mí ni wọn igbókù ẹlẹ́nà tàbí ó bọ̀ wọn ní gbókù wọn wálé. Aṣọlá Ifáwuyì Èṣúlékè olórí ẹlẹ́gbẹ́ èṣù ní ìlú Òṣogbo olóyè Káyọ̀dé Ìdòwú Èṣúlékè baálé Èṣù tìlú Òṣogbo.